Praise the Lord. Praise, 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 praise the Lord. Hallelujah. You arise on your feet and join me to praise Him once again, because by the grace of God, we are already in the festive season. That is, we are already in the new year. Tinu re badun wa darapo pelu mi wa dide duro lati ba mi yin Olorun tori pe a ti wa ni akoko ajoyo sinu odun tuntun. Praise, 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 praise the Lord. Hallelujah. Amen. Amen. God bless you. Let's be seated. E je ki a joko. We want to pray now. A fe gbadura. Father, in Jesus' name, Amen. El Shaddai, we lift your name high. Father, we exalt you, O Lord. We say thank you, Jesus. This far you have helped us. Daddy, receive our thanks in Jesus' name. Amen. We appreciate you, Lord, Father, for what you have been doing, even in our lives, right from the first day, even up till this hour, the dying hour, into the new year. Lord, receive our thanks in Jesus' name. Amen. We want to hear from you, Lord. Speak to our life in Jesus' name. Father, you are going to use more unction to function in the mighty name of Jesus. Thank you, Father, because you have done it. In Jesus' name I pray. Amen. Praise the Lord. Hallelujah. Praise, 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 praise the Lord. Hallelujah. This evening. Ni iro ashale yi. And this crossover night service. Ati ninu isin re koja yi. God has something special for us. Olorun ni ohun pataki fun wa. Both members and the visitors. Fun onile ati fun alejo. And today we shall pray as we shall before we enter into the new year and after the new year as well. A o se gbadura ki a to wonu odun tuntun ati bakan na ninu odun tuntun pelu. Before we go into prayer session. Ki a to lo ninu adura. God has a special message for us. Olorun ni akanse ibukun fun wa. I want to speak briefly on an important subject. Mo fe soro ni kokoro lori akori pataki. And what's the subject? Kisi ni akori na. I want to speak on the best place on earth. Ibi ti o dara julo ninu aye. The best place on earth. Ibi ti o dara julo ninu aye. You begin to meditate within yourself, where is the best place of earth in the first place? O le ma sasaro nu okan re wi pe ibo ni o dara julo ninu aye na. Those that have opportunity to travel out, they have traveled to many places of the world. Awon ti won ti ni anfani lati ririn ajo lo si oke okun lo si awon ile miran. Then you begin to wonder within yourself, say, is it US, is it UK, is it Europe, or where in particular? Ama wa ro ninu okan re pe nibo ni pato gan, se ile America ni tabi si UK ni abi bo ni pato? Where is the best place on earth? Ibo ni ibi ti o dara julo ninu aye? Well, I will tell you the answer. Emi o so idahun fun o. Let's open our Bible to the Gospel according to Saint John. Je ki a se Bibeli wa sinu irere ti Johanu. The Gospel according to Saint John, chapter 13. Irere ti Johanu ori ketala. The best place on the earth is on the Lord's side to enjoy His love. Ibi ti o dara julo ninu aye na ni ki eniyan wa ni iha si Olorun lati le gbadun ife re. The gospel according to Saint John chapter 13, now read verse 25. Irere ti Johanu ori ketala, mo ka lati ese karun le ni
Ogun. Eden, lying on Jesus' breast, says unto him, Lord, who is he? Wait. Who is it? Let me come up again. John chapter 13, verse 25. He then, lying on Jesus' breast, says unto him, Lord, who is it? Yes. Ìwé Jọ́hánù orí kẹtàlá ẹsẹ̀ karùnléní ogún. Ẹni tí ó rọgún ní àyà Jésù wí fún un pé Olúwa ta ní ṣe. Let me come up again. Jẹ́ kí n tún tún kà. Chapter 13, verse 25. He then, lying on Jesus' breast, says unto him, Lord, who is it? Ìwé Jọ́hánù orí kẹtàlá ẹsẹ̀ karùnléní ogún. Ẹni tí ó rọgún ní àyà Jésù wí fún pé Olúwa ta ní ṣe. On the Lord's side to enjoy his love is to enjoy his love. Kìnìún wà ní ìhà tí Ọlọ́run ni láti gbádùn ìfẹ́ Ọlọ́run. That is the best place on earth. Ibi tí ó dára jùlọ nínú ayé rèé. And we will confirm this from other passages of scripture, either 5 or 6 places, 6 as the time may permit us. Àwọn sì fìdí rẹ̀ múlẹ̀ ní ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì mìíràn bóyá bíi ìpele bíi mẹ́rin márùn-ún àbí mẹ́fà bí àyè bá ṣe gbà wá sí. And that passage is simply telling us about somebody who knows the best place on earth. Ibi tí a kàyé sọ fún wa ẹnìkan pàtó tó mọ ibi tó dára jùlọ nínú ayé. And he's referring to one of the disciples whom the Bible confirmed that he see that God, that Jesus love. Ó sì ń tọ́ka sí ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn èyí ẹni tí Jésù Kristì tí ó nífẹ̀ẹ́ sí. He is always at his feet learning. He is always by his side learning. He wants to know more about Christ. Ó máa ń wà ní ẹ̀gbẹ́ rẹ̀ ní ìgbà gbogbo, níbi ẹsẹ̀ rẹ̀ ní ìgbà gbogbo láti kọ́ ẹ̀kọ́, láti mọ̀ nípa Kristì. And we know that his life is a testimony throughout his lifetime and after his demise. A sì mọ̀ wípé ìgbé ayé rẹ̀ ó jẹ́ ẹ̀rí ńlá ní ìgbà tó wà láyé àti lẹ́yìn ìgbà tí kò sí láyé mọ́. Let's confirm it in another passage of scripture. Ẹ jẹ́ kí a fìdí rẹ̀ múlẹ̀ ní ibi ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì mìíràn. That is the gospel according to Saint Luke chapter 15. Ẹ̀yin rere ti Luke orí kẹẹ̀dógún. Luke chapter 15. We'll read verse 5. Ìrere ti Luke orí kẹẹ̀dógún ẹsẹ̀ karùn-ún. And when he has found it, he lays it on his shoulders, rejoicing. Ní ìgbà tí ó sì rí i tán, ó gbélé èjìká rẹ̀, ó ń yọ̀. And when he has found it, he lays it on his shoulders, rejoicing. Ní ìgbà tí ó sì rí i tán, ó gbélé èjìká rẹ̀, ó ń yọ̀. On the Lord's side, shoulders to be carried by him. Ní ìhà tí Ọlọ́run, ìyẹn ni èjìká láti gbé. That is the best place on earth is on the Lord's shoulders to be carried by him. Ìyẹn ni pé ibi tí ó dára jùlọ nínú ayé òun náà ni ní èjìká Olúwa láti fi gbé. According to that passage. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì yìí. In another passage. Ní ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì mìíràn. That is, let's go back to the Old Testament. Ẹ jẹ́ kí a padà lọ sí Májẹ̀mú sí láéláé.
the book of Isaiah chapter 49. Iwe Isaiah ori kokondini adota. Isaiah 49, let's read verse 16. Iwe Isaiah ori kokondini adota esekerin dini ogun. Behold, I have graven thee upon the palms of my hands. Thy words are continually before me. Kiesi, emiti ko si atelewo mi, awon odi re nbe niwaju mi ni igba gbogbo. Let me come up again. Behold, I have graven thee upon the palms of my hands. Thy words are continually before me. Kiesi, emi ti ko si atelewo mi, awon odi re nbe niwaju mi ni igba gbogbo. That is, in the Lord's hands. Yani pe ni owo Oluwa. Is the best place on earth. O je ibi ti o dara julo ni aye. In another passage of scripture. Yes, oro bibeli miran. Let's go to the gospel according to, okay, before we go to that place. In the Lord's wings to be victorious. Ni apa iya Oluwa lati le de asegun. In the best place of the earth is in the Lord's wings to be victorious. Ibi ti o dara julo ninu aye ohun na ni apa iya Oluwa lati le de asegun. Let's confirm this in the book of Psalms, Psalm 91. Dafidi ifidi re mule ninu iwe orin Dafidi. Ori kokan le ni adorun. Psalm 91 verse 4. Orin Dafidi ori kokan le ni adorun. He shall cover thee with his feathers, and under his wing shall thou trust. His truth shall be thy shield and buckler. Yo fi yere bo abe ya pare ni wa o si gbekele otito re ni yo se asa ati apata re. Psalm 91 verse 4. Orin Dafidi ado ori kokan le ni adorun ese kerin. He shall cover thee with his feathers, and under his wings shall thou trust. His truth shall be thy shield and buckler. Yo fi yere bo abe iya pare ni iwo o si gbekele otito re ni yo se asa ati apata re. Let's confirm it again in Isaiah chapter 40. Eja fidi re mule bakan na ninu iwe Isaiah ori ogoji. Isaiah chapter 40, we shall read verse 31. Iwe Isaiah ori ogoji ese kokan le ni ogbon. But they that wait upon the Lord shall renew their strength. They shall mount up with wings as eagles. They shall run and not be weary, and they shall walk and not faint. Ṣugbọn awọn ti o ba duro de Oluwa yo tun agbara won se, won o fi yegun oke bi idi, won o sare ki yo si re won, won o rin are ki yo si mu won. Let me come up again. But they that wait upon the Lord shall renew their strength. They shall mount up with wings as eagles. They shall run and not be weary, and they shall walk and not faint. Kento to kase, ṣugbọn
awon ti o ba duro de oluwa yo tun agbara won se won o fi yegun oke bi idi won o sare ki yo si re won won o rin are ki yo si mu won. In the Lord's the best place on earth is in the Lord's wings to be victorious. Ibi ti o dara julo ninu aye ohun na ni apa iye Olodumare lati le di asegun. And it has been confirmed in two places of scripture. Asi ti fide re mole ni ibi meji ninu Bibeli. Then the next one. Iyi ti o tele. The best place on earth is at the Lord's feet to be taught by him. Ibi ti o dara julo ninu aye ohun na ni ibi ese Oluwa lati le ko eko ni abe ese re. And let's confirm this in the Gospel according to Saint Luke. Ya ka fi de re mole ni inrere si jo inrere si Luke. Chapter 10. Inrere si Luke orikewa. We shall read verse 39. Ese kokan din ni ogoji. And the Lord said unto him, now. That is 40. Verse 39. And she had a sister called Mary, which also sat at Jesus' feet and heard his word. Let me come up again. And she had a sister called Mary, which also sat at Jesus' feet and heard his word. O si ni arabirin kan ti a n pe ni Maria ti o si joko leba ise Jesu ti o n gbo oro re. That is the best place on earth is at the Lord's feet to be taught by him. Ibi ti o dara julo ninu aye ohun na ni leba ise Jesu lati ma ko eko ni abe re. And lastly, the best place on earth is in the Lord's lovely arms. Ni akoto ibi ti o dara julo ninu aye ohun na ni owo ife ti Kristi. And let's confirm this in the book of Deuteronomy chapter 13. Ja ki a fi idi eleyi mule ninu iwe Deuteronomy ori ketala. And we shall read verse 27. How can I say keta dini ogbon 13:27. Yes. Okay. 17. Ese keta dini ogun. And there shall cleave not of the causes being to thy hand, that the Lord may turn from the fierceness of his anger and show thee mercy and have compassion upon thee and multiply thee as he has sworn unto his fathers. Deuteronomy ori ketala ese keta din ni ogun. Ki okan ninu ohun iyasoto na ma si se se mo lowo ki Oluwa ki o le yi pada kuro ninu imuna ibinu re ki o si ma saanu fun o ki o si ma se iyonu re ki o si ma mu o bisi bi o ti bura fun awon baba re.
That is Deuteronomy 13:17. Iwe Deuteronomy ori ketala ese keta dini ogun. And there shall cleave not of the costing to thy hand, that the Lord may turn from the fierceness of his anger and show thee mercy and have compassion upon thee and multiply thee as he has sworn unto thy fathers. Ki okan ninu ohun iyasoto na ma si se mo lowo ki oluwa ki o le yi pada kuro ninu imuna ibinu re ki o si ma shanu fun o ki o si ma se iyonu re ki o si ma mu obisi bi o ti bura fun awon baba re. That is, the best place on earth is in the Lord's lovely arms. Pe ibi ti o dara julo ninu aye ohun na ni ni owo ife Oluwa. Praise the Lord. Hallelujah. This night, ni asale yi, we have known the Lord has made us to know the best place on earth. Oluwa ti je ki awon ibi ti o dara julo ninu aye. You know, there are troubles in the world, there are crises, there are so many things, there are calamities all over the place. The earth, the world, that's this time around is in trouble. But we as people of God, we as children of God, we have a place where we can run to for cover. And that place is in the arms of the Lord. Tori pe gbogbo ninu aye wahala kunu aye rogbodiyan idamu lotun lo si ohun lo wa ni orile ide aye ye sugbon awa si mo ibi ti o dara julo ti a ti le ni ibi abo iyen ni pe ni owo Oluwa. Last year, ni odun to koja, we know what we passed through, especially in Nigeria. Amo ohun ti a la koja papa julo ni Nigeria. Then this year, we pass through so many things. It is the grace of God that makes us to survive it. And likewise, this coming year, God has revealed so many things the devil wants to do. And it is the best thing for us to prepare ourselves to make sure that we are in his arms, we are in his hand, and we allow us to be covered by his wings, by his feathers, so that we may have hope of passing through the new year without any harm at all. Olorun si ti je ko di mimo fun baba kan na ninu odun ti a n wo lo awon ohun ti satani fe se ninu odun na o si ti je ko yiwa pe afi ti a ba wa ninu ni owo re ti a wa ni apa re lati gbe wa ro ati lati pese ara wa sile ninu odun na ni igba ta ba wa nibe ni awa yo ni ireti lati laja. For instance, fun apere, God told me few weeks ago, Olorun so fun mi ni bi ose melo kan seyin, say that I should tell the whole nation that they should set aside the last day of this year, which is today, 31st, for special fasting and prayer, to pray and intercede for Nigeria. And for this, he will have mercy on us, because the devil wants to do so many things this coming year, and he has promised divine protection for all his people, for all his children, but it's conditional. And this is what he wants us to do, that is, to run to his hand, which is the best place on earth. Olorun so mi pe kin kede re fun gbogbo eniyan ni orilede ye lati ni pe ki aya ojo kan soto tin se ojo ti o gbeyin ojo oni gangan lati fi gbawe ati gbadura fun orilede ye nitori awon kan ti satani fe se pe ki obi ti ati ibi ti o dara julo fun wa ti a si le da sasi to je ibi abo fun awon na ni ni owo Olorun ti o le ta fi ma ni abo gege bi omo re. I want to tell us, this is not a year you can afford to be careless with your life. This is the time that you need to strive to draw closer to God than before, to read and study his word, to pray, and even to fast. O je odun to gbodo sumo Olorun ju ta teyin wa lo lati ka oko ma ka oro re ki o si ma gbadura ki o si gbawe. I beseech you, mercy of God, don't toy with sin at all. Mo fi yanu Olorun be ojo wa ma se fi ese sere rara. He demand repentance, true repentance from everybody. O fe ironukuwada to to lati odo gbogbo eniyan. He demand righteous living, holiness from everybody.
O n bere fun igbe aye iwa mimo igbe aye ododo lowo gbogbo eniyan. Because God reveals so many things concerning what the devil will do, because there will be sudden death than before, there will be calamity, natural disasters, and so many things. Tori pe Olorun fi mo o fi ohun ti Satan fe se ninu odun tutun ye pe iku ojiji yo po si awon ijamba yo tun ma sele si ju tatayin wa lo. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Like I told us at the early part of this year, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ́ ọdún yìí, that this year 2015 is going to be very tough, that we experience hardship, and it came to pass, and so many things happen, and likewise this coming year God said that it will be tougher, but for those that run into his arms we will witness relief. Pe ọdún yìí 2015 yìí pé yóò le pọnran ohun ó sì wá sí ìmúṣẹ tó jẹ pé ohun gbogbo tí ó le koko. Bákan náà ni ọdún tuntun tá ń wọ̀ lọ, ó wí pé yóò le, ṣùgbọ́n àwọn tí ó bá sá di tí wọ́n sá sí ọ̀dọ̀ rẹ̀ sí ọwọ́ rẹ̀ wọ́n ní ìtura. Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. We want to commit ourselves to his hand. A fẹ́ fi ara wa le lọ́wọ́. Which is the best place on earth. Tó jẹ́ ibi tí ó dára jùlọ ní ayé. To be under his arms. Láti wà ní ọwọ́ rẹ̀. Under his wings. Láti wà ní apá ìyẹ́ rẹ̀. We want to run unto him. A fẹ́ sàtọ̀. This year there is no room for excuses. Ọdún tí àwọn ọ̀dọ́ kò sí àyè fún àwáwí. Say you don't have time to serve God, you don't have time to come to the house of God, you don't have time to pray, you don't have time to read the Bible, you don't have time to the things of God. No, you have to take time out of no time, because that is the only way of survival. Torí pé kò sí àwa wípé o ní àkókò láti ka ọ̀rọ̀ Ọlọ́run, kò sí àkókò láti wá sílé Ọlọ́run, kò sí àkókò láti gba àdúrà, o ní láti wá àyè fún àwọn nǹkan wọ̀nyí torí pé ọ̀nà àbáyọ kan ṣoṣo rèé. And as many as are privileged to be here this morning. Fún àwọn tí wọ́n sì ní àǹfààní láti wà níbí ní òwúrọ̀ yìí. As many as are privileged to appear before him today. Fún àwọn tí wọ́n ní àǹfààní láti farahàn níwájú rẹ̀ lónìí. You will go before the Lord, say, Lord, I have made up my mind to give my totality unto you, to surrender all to you, to begin to live a life that pleases you in all my ways. Pé Olúwa, mo ti pinnu láti jọ̀wọ́ gbogbo fún ọ, mo fi ayé mi fún ọdún tàtẹ̀wá lọ, pé mo sì pinnu láti máa sìn ọ́ ní ọ̀nà tó ṣe ìtẹ́wọ́gbà. This is no room for deceit, there is no room for hypocrisy. You have to be truthful with yourself, you have to be honest with yourself. Say, Lord, I've made up my mind. If truly you have made up your mind, you begin to talk to him right now. Kò sí àyè fún ẹ̀tàn, kò sí àyè fún àgàbàgebè mọ́. Onítòótọ́, ní láti pinnu ní ọkàn rẹ pé Olúwa, mo pinnu láti máa sìn ọ́. Whatever sin that you are still committing. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá ṣì ń dá. I beseech the mercy of God, make up your mind this moment, this hour. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́ pinnu ní wákàtí yìí. Say, Lord, pé Olúwa, I'm ready to forsake my sin. Mo ṣetán láti jọ̀wọ́ ẹ̀ṣẹ̀ mi. I'm ready to repent from every no sin in your life, in my life. Mo ṣetán láti ronú padà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ nínú ayé mi. If truly you have made up your mind. Tó bá jẹ́ lótìítọ́ ló ti pinnu ní ọkàn rẹ. Begin to talk to him right now. Máa bá a sọ̀rọ̀ báyìí. Say, Lord, I've made up my mind. Mo pinnu ní ọkàn mi. To give my totality unto you. Láti fi ayé mi pátápátá fún ọ. Talk to him, begin to talk to him. Bá a sọ̀rọ̀ báyìí. Because in few minutes time. Torí pé láàrin ìṣẹ́jú díẹ̀. We will enter the new year. A ó wọnú ọdún tuntun. Àyìnbílẹ̀, we enter the new year. Kété tí a bá sì wọnú ọdún tuntun. New things have started. Ohun tuntun ti bẹ̀rẹ̀. Don't cross over to the new year with your load of sin. Má ṣe ré kọjá sínú ọdún tuntun pẹ̀lú ẹrù ẹ̀ṣẹ̀ rẹ. I beseech you, mercy of God, don't allow carry over to the new year. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́, má ṣe ní àgbéfò lọ sínú ọdún tuntun. Because we want to cross over to the new year and take over. Torí pé a fẹ́ ré kọjá sínú ọdún tuntun láti lọ gbà á. Don't allow carry over at all. Má ṣe fàyè gba àgbéfò kankan. Never you cross over to the new year with your sin, with your load of sin. I beseech mercy of God. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́, jọ̀wọ́ má ṣe ré kọjá sínú ọdún tuntun pẹ̀lú ẹrù ẹ̀ṣẹ̀ rẹ. Confess your sin wholeheartedly and make up your mind. Say, Lord, I'm ready for you. I'm ready to give my totality unto you. I'm ready to render all to you. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, kí o sì sọ pé mo ṣe tán, mo jọ̀wọ́ gbogbo fún ọ. Begin to talk to me right now. Máa bá a sọ̀rọ̀ báyìí. Talk to him. Bá a sọ̀rọ̀. Yes.
Make up your mind. Pinu ni okan re, pinu. Maybe your own is deceit, manipulation, lies, fornication, adultery, drunkenness, whatever it is, God is ready to forgive as long as you made up your mind to confess and forsake them. Boya ise sire ni eton ni tabi agbagbe tabi omo se para ni oni tabi agbere ni tabi panshaga ni pinu ni okan re ni wagba to ba se pinu jewo awon ise wonye ki o si se ton lati ko sile. No excuse at all. Ko si awawe kokan. No excuse at all. I beseech mercy of God. Open up. Confess every known sin in your life and make up your mind to forsake them. That is what the Bible called repentance. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ kí o sì pinnu láti kọ ọ́ sílẹ̀ ohun tí Bíbélì pè ní ìrònú pé àdá tó tọ́ rèé. Please don't delay at all. No excuse. Jọ̀wọ́ má ṣe fà sẹ́yìn, kò sí àwáwí kankan. In few minutes time we shall enter the new year. Ní àárín ìṣẹ́jú díẹ̀, a ò wọnú ọdún tuntun. Don't allow carry over at all. Má ṣe fàyè gba àgbéfò kankan. Yes. Bẹ́ẹ̀ni. Because you want to call this over to the new year and take over. Torí pé a fẹ́ ré kọjá sínú ọdún tuntun kí a sì gbàjọba. Yes, you want to cross over and take over. A fẹ́ ré kọjá sínú ọdún tuntun kí a sì gbàjọba. This is the year God wanted to cross over and as you were take over. Ọdún tí Ọlọ́run fẹ́ kí a ré kọjá wọ sínú rẹ̀ ré kí a sì gbàjọba. Don't tolerate sin in your life. No matter how little it is. Má ṣe fàyè gba ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ, kò sí bí ó bá ṣe kéré mọ tó. He will not tolerate even the least of sin. Kò ní fi àyè gba ẹ̀ṣẹ̀ tó kéré mọ. Yes. Bẹ́ẹ̀ni. Rakurika seri kosokro kashiri kosokro besi. Aha. Thank you, Jesus. Confess every known sin in your life and forsake them. Make up your mind to forsake them. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ kí o sì pinnu láti kọ̀ ọ́ sílẹ̀. Oh, maybe your own is fornication, adultery, anger, pride, high-mindedness, adultery. Stealing or whatever. Bóyá ìṣe tirẹ̀ àgbèrè ni, panṣágà ni, tàbí ìbínú ni, tàbí olè jíjà ni. Your own may be covetousness, whatever it is. Make up your mind. Bóyá tirẹ̀ ojú kòkòrò ni, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá jẹ́ pinnu ní ọkàn rẹ. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. Orúkọ sáyẹ́rì kò sókò bẹ̀sídì kà tó kò bẹ̀sídà. Rakurika seri kosoko bisidaba. Yes. Make up your mind. Pinu ni okan re. I beseech mercy of God, make up your mind. Mo fi iyodo Olorun be o pinu. I beseech mercy of God, make up your mind. Mo fi iyodo Olorun be o pinu. I beseech mercy of God, make up your mind. Mo fi iyodo Olorun be o pinu. Don't allow carry over to the new year. Má ṣe fàyè gba àgbéfò sínú ọdún tuntun. Don't allow carry over to the new year. Má ṣe fàyè gba àgbéfò sínú ọdún tuntun. Don't allow carry over to the new year. Má ṣe gbé ohunkóhun fò padà sínú ọdún tuntun. Confess every known sin in your life and forsake them. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ kí o sì kọ ọ́ sílẹ̀. And you see what God begin to do. O sì rí ohun tọ́lọ́run yóò bẹ̀rẹ̀ sí ní ṣe. Yes. Bẹ́ẹ̀ni. Rakurika siriko. Because this new year is a year of righteousness. Torí pé ọdún tuntun yóò jẹ́ ọdún òdodo.
It's a year of righteousness. Oja odun ododo. Koraka siriko sokobu. God demand righteousness from everyone. Olorun bere wa ododo lowo gbogbo eniyan. He demand true repentance from everyone. Wo re o fe ironuku ada to so lowo gbogbo eniyan. He demand holiness from everyone. Wo fe iwa mimo lowo gbogbo eniyan. Aha. Beni. Thank you, Jesus. Jesus, she. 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 Aha. Rakurika seriko sokoroka sika sidaba. Rakurika seriko sokobi sidaba. Rakurika seriko sokobi sida. Ereke purika seriko sokobi sidaba. Rakurika seriko sokoroka shirika sidaba. Rakurika seriko sokobi sidaba. Ereke purika seriko sokobi sida. In Jesus' name we pray. Amen. You have made up your mind. What is it ni okan re? Because God said every one of us must confess our sin wholeheartedly and forsake them. Oluwa wi pe gbogbo enikan kan wa gbodo jewo ese wa tokotoko ki a se ko sile. This is not the time to toy with sin at all. Ki se akoko re lati ma fi ese sere. You cannot afford to toy with sin. Oh, God, oh, le, fi, she, she, re. And you cannot afford to cross over to the new year with your sin. Oh, si, le, re, koja, si, no, do, su, su, pe, lue, re, she, re. I beseech you, mercy of God, just make up your mind. Mo fi, yon, no, no, run, be, oh, sha, pe, no, ni, okon, re. Even the least of sin, you will not tolerate. Pe, she, ti, o, kere, ju, lo, ko, le, fa, ye, ba. Because he want to visit us in a mighty way. Tori, pe, o, fe, be, wa, wo, ni, o, no, to, ni, agbara. Even tonight. Bapa, ni, a, shale, ye. And therefore. Ni, tori, no. As many as are ready to forsake all their sin. And begin the new year on a fresh note, on a clean plate. Lati bere odun tuntun ni ipele tuntun. All eyes closed. Gbogbo oju ko wa ni didi. Wherever you are. Ibe kibi ti o ba wa. Put up your hand. Nowo re soke. No room for hypocrisy. Ko si aye fun agabagebe. Only those that have made up their mind should raise up their hand. Kiki awon si won ti setan ni ki won nowo won soke. Because you want to pray together. Tori pe ajo a fe gbadura papo. Wherever you are. Nebe kibi ti o ba wa. There are so many things, so many sins people are committing. Opolopo nkan ni awon eyan se. Even in our midst right now. Papa ni are wa baye. I beseech mercy of God, just make up your mind. Mo fi yan Olorun be o sha pinu ni okan re. Don't allow carry over to the new year at all. Ma se faye gba gbe fo sinu odun soso. Those that have made up their mind, they just put up their hands. Keke awon si won se pinu ni okan won ki won nowo won soke. And if you don't mind, you can come forward. Ti o ba se beketa e le jade se waju. Ora kasairi kusoko beshiri kusoko beshida busida. Rakuri kasairi kusoko beshida ba. Rakuri kasiri kusoko beshida ba. Ora kasiri because you want to begin to live in the best place on earth. Tobi ko fe bere si ni gbe ni ibi ti o dara julo ninu aye. And what's the best place of earth in the earth? Ibo si ni ibi ti o dara julo ninu aye. As we have explained to us. Bi a se ti salaye fun wa. Is to be on the Lord's side. O ni ke ni o wa ni ha ti Oluwa. The Lord's side. Ni ha ti Oluwa. To live at his arms. Ke ni o ma gbe ni apa re. At his lovely hands. Ninu owo ife re. To be covered with to be under his wings. Kenyan wa ni apa iye re. Yes. That is the best place on earth. Ebi ti o dara julo ninu aye re. And from this very moment. Ati lati akoko yi lo. And through the new year. Lo sinu odun tuntun. We want to begin to live in the best place on earth. A fe ma gbe ni ebi ti o dara julo ninu aye. It is the best place and where we have divine protection. O je ebi ti o dara julo ta o si ni abo atoke wa. It is then that
we can assure of divine provision. Ibẹ̀ láti lè ní ìdánilójú ìpèsè àtòkè wá. There will be there is security. Ààbò tó péye wà níbẹ̀. There is abundance. Ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ níbẹ̀. There is blessing. Ìbùkún wà níbẹ̀. There is prosperity and peace. Ìṣerere àti àlàáfíà. Oh yes, oh yes, oh yes. Bẹ́ẹ̀ni. Because we no lack any good thing. Irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣaláìní ohun kankan. Yes. Bẹ́ẹ̀ni. You will not lack any good thing. Irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣaláìní ohun rere kan. He will surely take care of you. Yóò máa tọ́jú rẹ. He begin to meet you at the deepest point of your need. Yóò sì máa bá ọ pàdé ní ọ̀gángán àìní rẹ. Yes. Bẹ́ẹ̀ni. Orúkọ sírí kò sóko bù sírí kò sóko bù sí dàbà. Ràkúrí kà sírí kò sóko bù sí dàbà. Ràkúrí kà sírí kò sóko bù sí dàbà. I beseech mercy of God, make up your mind, make up your mind. Don't allow carry over to the new year. Don't allow carry over. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́ pinnu ní ọkàn rẹ, má ṣe ní àgbéfò kankan lọ sínú ọdún tuntun. Don't carry over your sin to the new year. I beseech you with the mercy of God. I beseech you. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́, má ṣe gbé ẹ̀ṣẹ̀ rẹ fò lọ sínú ọdún tuntun. Bẹ́ẹ̀ni. Sáyẹ̀rì kò sóró kà sí kò sóko bè ṣídà. Ràkúrẹ́ kà sírí kò sóko bè ṣídà. Ere kì sí kúrúkọ. Even the least of sin will not tolerate. Ẹ̀ṣẹ̀ tí ó kéré jùlọ kò ní fàyè gbà. Fornication, adultery, manipulation, lies, whatever, anger, high pride, high-mindedness, whatever it is, don't allow it, don't permit it. Àgbèrè ni panṣágà ni ìbínú ni ìwà yìí nìke ni ohunkóhun tí kò bá jẹ́ má fi àyè gbà. Because he wants to wash us clean in his blood. Torí pé ó fẹ́ fọ̀ wá mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. It is then you can be worthy, it is then you can be fit to begin to live by his side, which is the best place on earth. Ìgbà yìí gan ni a ó yẹ láti máa gbé ní ẹ̀gbẹ́ rẹ̀ níbi tí ó jẹ́ ibi tí ó dára jùlọ nínú ayé. Make up your mind, make up your mind, make up your mind. Pinnu ní ọkàn rẹ. This very moment, make up your mind, make up your mind. Ní ọkàn yìí pinnu ní ọkàn rẹ. Because he wants to wash us clean now. Torí pé ó fẹ́ fọ̀ wá mọ́ báyìí. Yes. Bẹ́ẹ̀ni. It is then you can escape the calamities that God may permit in the new year. Ìyọ̀nà kan ṣoṣo láti lè yọ kúrò nínú ìwà ewu tí Ọlọ́run yóò gbà láàyè nínú ọdún tuntun. It is then that you can be assured of God seeing you through the tough time that God will permit in the new year. Ìgbà yìí gan ni Ọlọ́run fúnra rẹ̀ yóò mọ làájá nínú àwọn ìgbà tó máa lè pọnran nínú ọdún tuntun tí yóò gbà láàyè. Because he will allow tough time in the new year. Torí pé yóò fi àyè gbà àkókò tó lè pọnran nínú ọdún tuntun. He will allow hardship in the new year. Yóò fàyè gbà àkókò tí ó le. He will allow scarcity in the new year. Yóò fàyè gbà ọ̀wọ́n gógó nínú ọdún tuntun. And therefore, let's make up your mind, make up your mind. Nítorí náà, ẹ jẹ́ ká pinnu ní ọkàn wa. Oore ka siri ku soko bu si. Oh, Cassidy, you will allow sudden death in the new year. Yóò fàyè gba ikú òjijì nínú ọdún tuntun. But all this thing will not be our lot at all. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí kò ní jẹ́ ìpín wa rárá. Immediately we make up our mind. Kété tí a bá ti pinnu ní ọkàn wa. To confess and forsake our sin. Tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa tí a sì kọ́ ọ sílẹ̀. Which the Bible calls repentance. Èyí tí Bíbélì pè ní ìrònú pìwàdà. True repentance. Ìrònú pìwàdà tó tọ́. Righteous living. Ìgbé ayé òdodo. Holiness. Ìgbé ayé ìwà mímọ́. Oore kà sírí kò sóko bè ṣídì kàtí kò sóko bè ṣídà. Ràkúrí kà sírí kò sóko bè ṣídà. Ereke púrí kà sírí kò sóko bè ṣídà. Ereke púrí kà sírí kà ṣídà. Ràkúrí kà sírí kò sóko bè ṣídà bà. Kúrí kà sírí kò sóko bè ṣídà bà. No manipulation. Just make up your mind. Pinnu ní ọkàn rẹ kò sí ìwà yìí nìke kankan. Because we want to pray together now. Rí pé àjọ fẹ́ gbàdúrà báyìí. We want to pray together right now. Àjọ fẹ́ gbàdúrà nísinsìnyí. We want to cross over to the new year with robe of righteousness. A fẹ́ kọjá sínú ọdún tuntun pẹ̀lú aṣọ òdodo. Yes, robe of righteousness. Pẹ̀lú aṣọ òdodo. We want to be washed clean in his blood. A fẹ́ kí ó fọ̀ wá mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Yes. Bẹ́ẹ̀ni. Don't allow bitterness, don't allow malice.
and not the rest. Ma se gba ikoro okan laye tabi ija ninu okan re. Don't allow anger at all. Ma se faye gba ibinu rara. And we are being washed in his blood right now. Bi a se fo wa ninu eje re baye. As we and we confess and forsake them. A o si jewo si ko sile. As we confess and forsake them. Bi a se jewo ise wa ti a si ko sile. We are being washed in his blood right now. Awon we wa ninu eje re baye. Ore ka siri ka siri ka siri daba. Rakuri ka pairi ka siri ka siri daba. Rakure ka siko toko mish. Uri ka pairi ka yes. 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 Benny. We are being washed in his blood right now. I'm for a money no jere. We are being washed in his blood right now. I'm for a money no jere. Not all of us are ready. Kishe gbogbo wa lo setan. Not everyone are ready. Kishe gbogbo eniyan lo setan. Why? Kilode. Why are you delaying? Kilode to fi fa seyin. Why should you harden your heart against his the express word of God. Kilode to fin si aya re le si oro re to njade si otara. Make up your mind, make up your mind. Pino ni okan re. Don't allow the devil to cheat you. Ma se gba satan laye lati re o je. Don't harden your heart against him. Ma se si aya re le si. His word say if we hear his word today, harden not your heart. Oro re bi pe ti o ba gbo re loni ma se si aya re le. Make up your mind, make up your mind. Kinoni okan re. Rakurika sairi kosokobo. Rakurika sairi kasidaba. Rakurika paurika sairi kasidaba. Rakurika sairi katikobo. Sirika paurika paurika kasidaba. We are being washed in his blood right now. We are being washed in his blood right now. As many as are ready. Are being washed in his blood right now. Today. The Lord will save souls. He will write the name of those that are ready in the book of life. Oh yes. Cleansing is taking place right now. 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 Oh yes. Cleansing is taking place. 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 Oh yes. We are being cleansed right now. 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 Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Cleansing is taking place right now. Oh yes. Oh yes. Oh yes. You are doing away with bitterness in your heart. You are doing away with bitterness in your heart. You are doing away with unforgiving spirit. Malice. Pride. Anger. Fornication. Adultery. Lust. Manipulation. And all those of things. And all sorts of things. Oh yes. Because we shall enter the new year with robe of righteousness. We shall enter the new year with robe of righteousness. We shall enter the new year with robe of righteousness. We shall enter the new year with robe of righteousness. No more manipulation. Lies has become a forgotten thing in our life. Irọ́ pípọ́ ó ti di ohun àfẹ́sẹ́yìn inú ayé wa. Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. We are being cleansed right now. We are being washed in His blood. We are being washed in His blood. Oh, yeah. Today is a day of cleansing. A day of cleansing. Today is a day of cleansing. We are being cleansed right now. Thank you, Jesus. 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 Thank you, Jesus.